There is a song that is trending. No turning back. No turning back. And this morning, because I'm going to make a comment on it, I checked the viewership of that song. The views on YouTube is over 4 million now. That is not what it will cause you to follow Jesus. Not by singing, I have decided to follow Jesus. What pains me about that song is that the person singing the song is contrary to Jesus. I have decided, song that, if you know the story behind that hymn, you will cry. Because it was an issue of life or death. Deny Jesus or we kill you. And the song came out of the person. A true believer that has met with the Lord, when you sing that song, something rings inside you. Because as you are singing it, you are counting the cost. I have decided to follow. You are counting the things that you left behind. You are counting the things that you are suffering for remaining with him. That's the song that has turned to a vibe song. No. And you need to see the young man that sang it. Nothing gospel about it. It is an attempt of Satan to water down a gospel song like that. It has turned to vibes. Saw an interview of that man on Channel 6. As we have seen and heard from these men of God, making negative comments on both the song and the artist. But what did Pastor Adeboye said about this? At the RCCG convention program held on Tuesday, 5th of August 2025, after Pastor Enoch Adejare Adeboye had finished preaching his message, he raised the song, I Have Decided to Follow Jesus. After singing the song for some minutes, he then asked his congregation to sing the version sung by Gaise Baba. Let's take a look at the video. We are going to be singing a song that we used to sing when I was young and has now been made popular by somebody who, how will I call it, remodeled it. It's a song that says, I have decided to follow Jesus. No turning back, no turning back. The second verse of that song says, the wall behind me, the cross before me. No turning back, no turning back. Now the choir can sing the modern version, and then the rest of you can follow, you can dance and rejoice as you sing that song. Over to you now. Who knows the song? Okay, go ahead. 3, 4. Because of Daddy Gio, Pastor E.O. Enoch Adeboye, that's why I'm here. And it's because of the video that is trending now, because of this song sung by this guy called Brian, whatever, I've forgotten. That sang, I have decided. So we all knew that song. So I was rampaging on my page yesterday. So when I come across this video clips, and it baffles me, it surprises me, pains me a lot what I saw concerning Baba promoting this song, which is not supposed to be. So when I was studying Living Water yesterday, so the topic of yesterday, Living Water, was correlated to what happened yesterday. So it's not coincidence. No, it was arranged by God. I really appreciate what God did yesterday. So it is premeditated by God. Me diving into YouTube yesterday and studying the Living Water yesterday, and the lecture continues, which says, beware of Satan's tricks. What happens to Baba on Tuesday? It was a Satan's trick. That's why, as a child, gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, as a young
it is behove on me to talk. Whenever I see something that is not good on our foreigners, I know on our elders like that. So it is a good thing for a child, to put through or to call to a notice that father when he sees the father's going astray. So, and that's one thing. So that's why I'm going into the living water, the topic of today that says beware of Satan's trick. Daddy is mainly for you, Daddy Gio. Please go and study that omi. Mo mọ̀ pé máa ń ka omi yìí tàwa CAC. Àwa náà máa ń ka daily manna yín. So the same thing goes to you. I know you are versatile, you are conversant with our living water. But I am reminding you of today's topic and yesterday's topic that talks about what you did on Tuesday. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan ti sọ̀rọ̀ lé lórí. Mo dẹ̀ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́jọ jẹ́gbẹ́ táwọn Ọlọ́run ti ràn lọ́wọ́ náà tẹ́jọ wà ní the same rate, the same clique, the same category. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò jáde sọ̀rọ̀ Daddy. But àwa tá jẹ́ ọmọ a lè rí ẹ̀yin bàbá wa kí ẹ máa lọ sí ọ̀nà tí ò dáa ká má sọ̀rọ̀. A gbọ́dọ̀ sọ̀rọ̀. Ẹ má gbàgbé mímọ̀ pé bàbá ti ń dàgbà, ẹ̀yin ti ń dàgbà. So gẹ́gẹ́ bí euphemism, the example of euphemisms, I remember when I was in secondary school in the English in figure of speech. One example in euphemism says the boy is the father of the man. Ìyẹn ni pé ọmọ yẹn ni bàbá rẹ̀. N tó ń sọ ni pé bàbá yẹn máa dàgbà lọ́jọ́ kan, ọmọ yẹn ló máa di bàbá tí ó máa tọ́jú bàbá rẹ̀. Now, Daddy, it seems you are getting old. You are getting older every day. So, àwa lọmọ yín báyìí. Tí ẹ bá ṣe nǹkan tí ò dáa, a ò lè bínú, a ò lè gbà níbi ẹni gbàgbà ọtí because àwa mọ̀ pé ẹ ti ń dàgbà, ẹ ti dàgbà. So, téèyàn bá dẹ̀ ti dàgbà, ó máa padà sọmọdé. Ẹ̀yin náà imagine what you said. You said when you were still young, when you were still a child, you usually sing that song. I have decided to follow Jesus. But mo fẹ́ kẹ́ rántí Daddy, àwa máa rán yín létí torí pé ẹ ti dàgbà. Mo dẹ̀ mọ̀ pé tẹ́ bá ti dàgbà máa gbàgbé àwọn kankan. Ǹjẹ́ ẹ rántí pé ìgbà tẹ́ kọrin yẹn nígbà tẹ́ wà ní kékeré, ẹ dẹni ìgbàlà lẹ fi kọrin yẹn. Orin yẹn àwọn olúwa fún àwọn tí wọ́n ti di ẹni ìgbàlà tí wọ́n ti gba Jésù lólúwa àti olùgbàlà wọn ni orin yẹn wà fún. Wọ́n máa kọrin yẹn pẹ̀lú ẹkún ni, pẹ̀lú ọkàn tó gbọgbẹ́. Wọ́n á ti ready láti ṣe kíni. Nígbà tí wọ́n ti ní ìpinnu ọkàn ni wọ́n ti dá gbogbo ẹ̀ṣẹ̀, wọ́n ti forsake gbogbo every sins, every demeaning sins, every erroneous act they might have done in the past. They had already forsaken it before singing that song. Wọ́n ti di ẹ̀dá titun, ohun àtijọ́ ti kọjá lọ ni wọ́n fi ń kọrin yẹn. Orin yìí lẹ́ni yìí mọ̀ wá kọ. Ẹni tó ń kọrin yìí béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ti dẹni ìgbàlà. Tẹ́ bá ti rí ẹni ẹ máa mọ̀ pé ẹni ò tí dẹni, kò tí gba Jésù. Ìṣe somebody nínú ẹ̀mí tẹ́ mú mọ̀ pé tẹ́ bá bí ẹ̀mí mímọ́ léèrè, ẹ̀mí mímọ́ máa tọ́ yín sọ́nà sọ fún yín wípé ẹni yìí lára àwọn tí Sátánì ń lò ní. Sátánì ẹ̀tàn ìṣú ní pé wá máa fún ẹ, máa promote ẹ pẹ̀lú orin yìí. Sincerely speaking, máa promote ẹ. Mú orin yìí yọ ìgbàlà tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, sọ di hip hop. Ẹ mọ̀ pé sọ di hip hop ló ti yọ ìgbàlà tó wà ń bẹ́ẹ̀, ó ti sọ di hip hop. Ẹ̀yin gan ẹ ò fura nítorí pé ẹ kí ìsara ni mo ṣe ń tètè sọ fún yín pé kẹ kí ìsara. Àìkí ìsara yín ló jẹ́ kẹ́ sọ pé modernize. Ẹ wo ohun tẹ́yìn náà sọ, ẹ ní modern song. Ẹ wá command àwọn choir àti congregation. They led the congregation astray. Ẹ má gbàgbé ní conference mọ́ yìí gan ọgọlọ́gọ̀ àwọn èèyàn tó wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ fayé fún Jésù nígbà yẹn tẹ́ kọrin yẹn. Tó yẹ kí wọ́n kọrin yẹn pẹ̀lú ìgbàlà, kan kọrin tó ní ìgbàlà nínú. Ẹ̀yin wá mú version yẹn, ẹ̀yin tún sọ fún wọn pé sing the new version that was popularized by that man. Òun popularize ẹ̀ torí pé ó go viral, torí pé ó ń wá òkìkí. Ẹ sọ fún pé ṣó ti ní Jésù. Ẹ ò kọ́kọ́ bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó ti ní Jésù. Ẹni tẹ́ mọ̀ pé kò ní Jésù torí pé ẹni tó bá ní Jésù ní tìǹtìrun kò ní ṣígẹ̀sì. Ó yẹ kẹ́ ti mọ̀ pé ni kò ready, ó kọ̀kọ́ ni yẹn ni, ó fi ṣe fún. Orin yìí lẹ́yìn wá gbé wọ church níbi church yìí tó jẹ́ pé church ìgbàlà tí Ọlọ́run ti rà padà. Ẹ gbórúkọ yín ni the Redeemed Christian Church of God. Mo sọ pé mo sunkún sínú, ó dùn mí gan. Ṣùgbọ́n èmi ò lè kà sí nítorí pé bàbá ẹ ti ń dàgbà. But gẹ́gẹ́ bí euphemism yẹn ṣe sọ pé the boy is the father of the man. Àwa ò pàkíyèsí yín sí pé Daddy ẹ ti ń dàgbà o. Ẹ ti ń gbàgbé àwọn nǹkan tí ó ṣe kíní tí ò yẹ kẹ́ gbàgbé. Ẹ ti gbàgbé pé orin yìí orin ìgbàlà ni. Àwọn tó ti fayé wọn fún Jésù ni wọ́n ń kọrin yìí.
ẹ wo bàbá tí wọ́n complain lórí man yìí, wọ́n ti complain lórí ẹ̀, ẹ̀yin wá orin yìí lẹ́yìn wá mú ẹ̀yin wá tí wọ́n promote ní church ẹ wá ní let the congregation sing the modernized one. Ìyẹn ni wípé kí wọ́n má kọ ti èyí tó ní ìgbàlà nínú, kí wọ́n kọ èyí tí ò ní ìgbàlà nínú. Dádì ẹ ṣe mistake kékeré tẹ́tẹ́ ṣe yìí ó lè mú yín lọ sọ́run àpáàdì, ṣùgbọ́n mo gbàdúrà pé ẹ ò ní lọ sọ́run àpáàdì. Kẹ́ má ba wá lọ bẹ́ẹ̀ kí Sátánì má ba pù yín nù, torí ó ń wá ọ̀nà tí ó fi kun àwọn ènìyàn nù ni. Ó fẹ́ kún yín nínú, fẹ́ kẹ́ lọ sọ́run àpáàdì. Gbogbo iṣẹ́ tẹ́ ti fàárọ̀ ṣe ó fẹ́ kẹ́ fi alẹ́ dànù. Lórúkọ Jésù ẹ̀ ní falẹ́ daṣẹ́ yín nù, torí ẹ̀ lè bí ṣe jáde gẹ́gẹ́ bí ọmọ yín láti tètè kí ni pé àkíyèsí yín sí. Gẹ́gẹ́ bí ìwé omi yìí ṣe sọ pé ẹ̀tàn èṣù ni o dádì, ẹ tètè change. Ẹ pe congregation padà, ẹ pe wọn kẹ́ sọ pé kí wọ́n lọ kọ the old version tó ní ìgbàlà nínú. Omi yìí sọ tí ẹgbẹ́ ní sọ pé beware of Satan's tricks. Memory scripture was taken from the book of Matthew chapter 7 verses 15. I read, for such are false apostles, deceitful workers, transforming themselves into apostles of Christ. Tẹ́ bá rí ẹnìkan tó ti ń kọ́ tó jẹ́ pé rẹ̀ ní Kírísítẹ́nì, tẹ́yìn náà wá fẹ́ tẹ́fẹ́ ṣe bí ẹ̀. Ẹ má gbàgbé pé àwọn asòdì sí Kristi wà o, àwọn áńgẹ́lì òkùnkùn á máa paradà bí áńgẹ́lì mọ́lẹ̀, ẹlẹ́tàn ni wọ́n o. Ẹ má fọ́lọ́ wọn, wọ́n dìre yín. Ẹ̀tàn èṣù ni ó ti sẹ́ẹ̀tì wọn láti dìre làwọn ọmọ Ọlọ́run. Ẹ ò ní bọ́ sọ́wọ́. Níbi tá a ti mọ ẹ̀kọ́ yìí, 2 Corinthians chapter 11 verses 13 to 15. I read from verses 13, for such are false apostles, deceitful workers, transforming themselves into apostles of Christ. And no wonder, for Satan himself transformed himself into an angel of light. Ẹ má gbàgbé mo sọ pé áńgẹ́lì òkùnkùn máa paradà dé áńgẹ́lì ìmọ́lẹ̀. Ní tó túmọ̀ sí mẹ́yìn nìyẹn. Therefore, that is the last verse 15. Therefore, it is no great thing if his ministers also transform themselves into ministers of righteousness, whose end will be according to their works. Ìyẹn ni pé iṣẹ́ wọn, ayé wọn, ìgbẹ̀yìn wọn yóò rí gẹ́gẹ́ bí iṣẹ́ wọn ṣe rí. Wọ́n fi ẹ̀tàn èṣù wọ́n ń lò láti fi ṣiṣẹ́ ìyanu, wọ́n fi agbára èṣù ṣiṣẹ́ ìyanu táwa ń wò tẹ́ wá ń rò bí ẹrù pọ́mọ Ọlọ́run ni wọ́n. Ẹrù pé ìránṣẹ́ Ọlọ́run ni wọ́n ń tòótọ́. Agbára èṣù ni wọ́n lò lọ́ fi ṣiṣẹ́ ìyanu. Ẹ má jẹ́ ń tàn yín, èṣù yẹn náà ni ó pa wọ́n. Ìgbẹ̀yìn ayé wọn yóò rí gẹ́gẹ́ bí iṣẹ́ yẹn, agbára tí wọ́n lò náà ni ó pa wọ́n. Àṣírí ọ̀pọ̀lọpọ̀ ń tú ẹ̀yin náà rí. Ṣùgbọ́n mò ń wò pé bóyá àwọn yẹn lẹ́yìn wò tí wọ́n ń promote orin yẹn tẹ́yìn náà fà kọrin yẹn ní church, lèmi ṣe tètè wá gẹ́gẹ́ bí ọmọ yín tètè wá correct yín pé rárá dádì, ẹ mọ́ ṣubú, ẹ mọ́ tẹ̀lé wọn, ẹ̀tàn èṣù ni o. Exposition. In today's text, this deceitfulness of false prophets who masquerade as true shepherd is exposed. Àṣírí àwọn tí wọ́n fi àwọn òkùnkùn tí wọ́n da aṣọ ìmọ́lẹ̀ bora, tí wọ́n ń dọ́gbọ́n ṣe bí ìmọ́lẹ̀, àṣírí wọn ti ń tú o. Just as there are false sheep, gẹ́gẹ́ bí àgùntàn ìtàn, àwọn ìkòkò tí wọ́n fi yẹ àgùntàn, awọ àgùntàn tí wọ́n fi ń bora, gẹ́gẹ́ bí wọ́n ṣe wà. Ṣé bàbá àṣírí wọn náà máa tú? Galatians chapter 2 verses 4. There is a widespread presence of false ministers, empowered and commissioned by Satan, the master trickster. The master trickster. Ẹ má gbàgbé pé mo sọ lẹ́ẹ̀kan pé ẹ̀tàn èṣù gẹ́gẹ́ bí àkọ́rí ṣe sọ. Ta ni bàbá wọn? Gbogbo àwọn onírọ́ èṣù. Ṣé rí gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ̀ ń rí lónìí tọ́pọ̀lọpọ̀ wọn tẹ́ ẹ̀ ń rí tí wọ́n ń ṣiṣẹ́ ìyanu, ọ̀pọ̀lọpọ̀ wọn ẹlẹ́tàn ni wọ́n o. Àwọn áńgẹ́lì òkùnkùn tí wọ́n paradà lé áńgẹ́lì mọ́lẹ̀ ni o. Ẹ má tẹ̀lé wọn ò dádì. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo mi náà tẹ́ jẹ́ ọmọ Ọlọ́run, ẹ̀yin mi náà yín ní Kristi, ẹ ṣọ́ra, ẹ má tẹ̀lé wọn o. Kì í ṣe gbogbo àwọn tẹ́ ń rí tí wọ́n ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tán péra wọn ní wòlíì ní ìránṣẹ́ Ọlọ́run tó tọ́ lọ́lọ́run pé o. Sátánì, àwọn ẹni ìpè Sátánì ló pọ̀ jù nínú wọn tí Sátánì ń lò gẹ́gẹ́ bí weapon láti fi tàn yín ọmọ Ọlọ́run jẹ. Lórúkọ Jésù ẹ̀ ní bọ́ sọ́wọ́ wọn, èmi náà ní bọ́ sọ́wọ́ wọn. These Christians lead people astray, promoting the wide gate and broad way. Matthew 7:13. Wọ́n ní tí wọ́n fi ẹ̀tàn tí Sátánì dọ́gbọ́n fẹ́ tàn yín dádì. Ẹ má jẹ́ kí àwọn ọmọ tí Jésù kó lé yín lọ́wọ́, gbogbo àwọn ọmọ Ọlọ́run yẹn, gbogbo àwọn congregation yẹn, ẹ má jẹ́ kí èṣù ó tọ̀ wọ́n jẹ nípasẹ̀ yín o. You are commanding the choir to sing that modernized song to lead astray the congregations. Dádì, ẹ lọ tún orin yẹn kọ, ẹ lọ yọ modern wọn yẹn kúrò, ẹ lọ kọ èyí tí ò wà modernized tẹ́ ẹ rántí nígbà tó ń kọ ní kékeré yẹn ló nígbàlà nínú. Ìyẹn ni kẹ́ padà lọ pé wọn kí wọ́n padà lọ kọ, kí wọ́n máa kọ èyí tí ó ti sọ ìgbàlà nù. Ẹni tí ò tí ní Kristi tó wá ń invite yín, òun lẹ́yìn náà wá ń padà mú orin yẹn, ẹni tó ti sọ ìgbàlà nù tí ò tí gba Kristi. Ẹ wá lọ ń gbé àwọn tó ti gba Kristi, ẹ lọ ń gbé wọn lé wọn lọ́wọ́. Ẹ̀tàn èṣù ni. Ẹ nígbà lẹ́lẹ́bi o.
ẹ má gbàgbé ọ̀rọ̀ Jésù tó sọ pé kò lè ṣe kó nǹkan ṣe má wà ṣùgbọ́n ìgbéni fún ẹni dẹni ìgbé o torí ẹ̀ lèmi ṣe tètè wá èmi nífẹ̀ẹ́ yín ni bàbá ni mo ṣe ń pa àkíyèsí yín sí tẹ́ ẹ ṣe yẹn pé ẹ̀tàn èṣù ni ẹ ṣọ́ra ẹ padà pé congregation padà ẹ gbà kan má kọrin yẹn mọ́ ẹ padà sọ fún wọn pé kí wọ́n lọ kọ old version tó ní ìgbàlà nínú sáà bẹ́ẹ̀ ṣe ń ṣe lórúkọ Jésù iṣẹ́ ìránṣẹ́ yín tẹ́ ti fàárọ̀ ṣe kò ní dànù lálẹ́ o ẹ̀tàn èṣù ni ẹ fura mo tẹ̀síwájú depriving them of knowledge and entry into God's kingdom ẹ̀tàn ènìyàn kò fẹ́ jẹ́ kí ó fẹ́ gba ìjọba Ọlọ́run lọ́wọ́ wọn ni o ó dọ́gbọ́n fẹ́ gba ìjọba Ọlọ́run lọ́wọ́ yín ló ṣe jẹ́ kẹ́ ẹ kọrin yẹn o ẹ fura ẹ ṣọ́ra ẹ tètè padà kẹ́ ẹ lọ rántí ẹ padà kẹ́ ẹ lọ kọrin old version yẹn. They masquerade as high moral heralds of Christ, yet they themselves are enslaved by worldliness, greed, and evil deeds. They promote immorality and distort the true gospel. They distort the true gospel, promoting another Jesus and falsehood. They twist God's word to suit their desires and cater to people's itching ears. 2 Timothy chapter 4, verses 3 to 4. Beware of half-truth, for they are no truth at all. Daddy, Sarah. Nti wọ́n sọ fún wa bẹ́ẹ̀ náà yẹn pé in tó wá plan yẹn ni pé láti yí ọ̀rọ̀ Ọlọ́run láti máa yí po kó ba lè gbàjọba Ọlọ́run kó lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run kó lè gbàjọba Ọlọ́run kó lọ́wọ́ yín kò ní gbàjọba Ọlọ́run lọ́wọ́ yín kò ní gbàjọba Ọlọ́run kó lọ́wọ́ àwọn ọmọ Ọlọ́run tọ́lọ́run kò sí lọ́wọ́ kò sí gbà lọ́wọ́ tèmi náà tó bá gbà ẹ kíyè sára dádì ẹ rántí ọ̀rọ̀ Ọlọ́run ẹ tàn èṣù ní eléyìí o ẹ lọ kọ old version ẹ ban àwọn ìjọ yín àtàwọn páyà kí wọ́n má kọ ẹ̀yin náà lẹ́kọ́kọ́ ní kọ́kọ́ so ẹ̀yin fúnra yín ẹ change ẹ rántí pé ẹ̀tàn èṣù ni o ó fẹ́ gba Kristi lọ́wọ́ yín ó fẹ́ gba ìjọba Ọlọ́run lọ́wọ́ yín mistake kékeré ṣe yẹn ó lè gbéyàn lọ sọ́run àpáàdì o torí náà ẹ tètè ṣe kíni ẹ adjust lórúkọ Jésù iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́. The Bible warns against entertaining falsehood. Romans chapter 16 verses 17 to 18. Timothy 1 verses 10 to 14. 2 John chapter 1 verses 7 to 11. Ẹ lọ kà dádì. In a sinful and sinking world, only the true gospel can bring salvation. Nínú ayé ìbàjẹ́ tó bàjẹ́ tó wà lórí omi, ayé wà lórí omi tó ti ń rì yìí, nínú ayé tó ń rì sínú omi agbami yìí, wọ́n ní ìyìn rere ní tòótọ́, ìyìn rere tòótọ́ ló mú ìgbàlà wá, ìyìn rere tòótọ́ kò ní kọ new version, ìyìn rere tó jẹ́ irọ́ ló ń kọ old version. Mo dẹ̀ mọ̀ pé ìyìn rere ẹ̀gbọ́n tí orúkọ ìjọ yín jẹ́ the Redeemed Christian Church of God. Ẹ̀yin tá a ti yà sọ́tọ̀ ẹni ìrà padà ẹ̀yin lẹ wá lọ ń kọrin ìrà orin tí ẹ mú orin ìrà padà kúrò ẹ wá lọ ń kọrin àwọn tí wọ́n rà padà ẹni tí ò dẹni rà padà ń kọrin ìwé ẹ̀yin wá ń kọ nínú church dádì ẹ change o ẹ rántí pé ẹ̀tàn èṣù ni mo fẹ́ kẹ́ ẹ ṣe kíni kẹ́ ẹ tètè rántí kẹ́ ẹ ṣe kíni kẹ́ ẹ tètè padà ní ìparí. In a sinful and sinful world, mo repeat, only the true gospel can bring salvation. Beware of Satan's deceptive tactics in these end times, Daddy. That is the end of this lesson. May you be blessed as you rejuvenate, as you go back to do what the Holy Spirit will inspire you, as I had said, as I am beseeching you now. I believe that Holy Spirit will touch you, will reveal the truth. What I'm telling you, the Holy Spirit will let you know that it is truth and will enable you to do the needful. So shall it be in Jesus. And I pray that the Lord will help you. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ sá fún ẹ̀tàn èṣù. Orin tí màá níye kọ, ó ti yọ ìgbàlà kúrò ńbẹ̀ o, ẹ má bá wọn kọ o. Orin old version yẹn ni kẹ́ ṣe máa kọ. I have decided to follow Jesus. You sing it, ẹni ìgbàlà ló ń kọrin. Ẹ wò, man yẹn wá ní 4 million view. Kò ṣe níní, nígbà tí èṣù ti promise ẹ̀ ní fame, pé I will promote you. If only you can promote this song, you remove the salvation therein and you sing the ordinary one. Kí wá ni? Tó bá jẹ́ pé ẹni tó dẹni ìgbàlà ni kò ní kọ́ bẹ́yìn. No, ó wá yìí. No, branded. Ó yọ ìgbàlà kúrò ńbẹ̀. Òun gan fúnra rẹ̀ ò dẹni ìgbàlà. Ṣé ẹni tó dẹni ìgbàlà ló máa ti ń torí ẹ̀díyẹ bí apárinpá láìsàlàǹgbà. Orin ilé yìí náà dẹ̀ wá gbé ẹ̀yin ẹni ìràpadà, ìjọ ìràpadà. Ẹ wá lọ ń kọrin tí ẹni tí ò tí ì dẹni ìràpadà ń kọ. Ó mú orin ìràpadà, ó yí. Òun tí ò àti ìràpadà, tí ò tí ì ra rẹ̀, tí ò tí ì dẹni ìràpadà, tí ò fàyè ẹ̀ fún Jésù. Ó wá ń lọ ń kọrin táwọn ẹni ìràpadà ń kọ. Ẹ̀yin tẹ́ dẹni ìràpadà, tẹ́ ti ra tá ti ràpadà, tí Jésù fi ẹ̀jẹ̀ ìràpadà, tẹ́ dẹ̀ ń dórúkọ yẹn. Orin yẹn lẹ́yìn náà wá mú ẹ̀ ń promote ẹ̀yin náà wá sọ pé káwọn ọmọ kwaya máa kọ, káwọn ìjọ náà jójó sí. Ẹ tún wá sọ lẹ́nu yín pé modern one ni kí wọ́n kọ. Ẹ ṣe mistake, Daddy sir.
ẹ ṣe mistake o, torí náà ẹ lọ ṣe correction, ẹ lọ correct ara yín sà, torí that small mistake can lead you to hell, can destroy your ministry. Mo dẹ̀ gbàdúrà lórúkọ Jésù, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́, ẹ ní lọ sọ́run àpáàdì o. Ẹ má gbàgbé, Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ẹ má gbàgbé o, ẹ̀yin náà lẹ ń kọ́ wa o. Ó ní nígbà tí ẹ̀yin bá jẹ tẹ́ yó tán, nínú Deuteronomy ló sọ fún ọ, ó ní kí ẹ má bá gbàgbé, torí tó tẹ̀yin bá gbàgbé, ó fi ègúnlẹ̀ fún wọn. Ó ní torí pé tẹ̀yin bá dé ilẹ̀ yìí tán, tẹ́ jẹ, kẹ́ má lọ jẹ tán, kẹ́ lọ yó tán, kẹ́ wá gbàgbé, kẹ́ wá lọ sẹ́ ẹ̀mí Ọlọ́run. Ló wá sọ fún wọn pé tẹ́ bá ṣe, tẹ́ gbàgbé ẹ̀mí Ọlọ́run, ó wá bẹ̀rẹ̀ sí sọ fún wọn pé ègbé ni fún wọn, ó bẹ̀rẹ̀ sí gégùn fún wọn. Lórúkọ Jésù ti sí òní jẹ́ bẹ́ẹ̀. Deuteronomy 28, tí ẹ̀yin bá fẹ́, tí ẹ sì gbọ́ràn, ẹ̀yin yóò sì jèrè ilẹ̀ náà. Bàbá, irinṣẹ́ ìránṣẹ́ ilẹ̀ ó jẹ o, ẹ ti ń jẹ́ lórúkọ Jésù, kò ní kò lẹ́nu yín. Èṣù ń fẹ́ kẹ́ ẹ lọ sọ́run àpáàdì, ẹ̀tàn rẹ̀ ní o, ló ṣe jẹ́ kẹ́ ó wá fi sí yín nínú, ó jẹ́ kó dùn létí yín, ó ti jẹ́ kẹ́ ẹ gbàgbé ìgbàlà tí ń bẹ nínú ẹ̀. Ó ti fún yín, ẹ má gbàgbé pé ńgbà tẹ́ ẹ gbọ́ràn, ẹ pàṣẹ Ọlọ́run mọ́ ní Deuteronomy 28 yẹn. Ṣùgbọ́n ẹ sá fún ewu ìgbà ìrọ̀rùn. Nísìnyí ẹ ti jẹun, ẹ ti yó tán, ẹ ti ní gbogbo ọ̀rọ̀, ẹ ti ní ogun táyé ní, kò sí nǹkan kan tẹ́ tó nídìí mọ́, kí lẹ tó nídìí. Ẹ sá fún ewu ìgbà ìrọ̀rùn. Ṣé mọ̀ pé ewu ìgbà ìrọ̀rùn yẹn ó ní Sátánì fẹ́ lò fún yín? So nítorí náà lórúkọ Jésù, ìgbà ìrọ̀rùn ní wu yín o, alẹ́ ló ṣe kókó o. Ẹ sá fún ẹ̀tàn èṣù, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ omi ìyè tòní tí ìjọ Àpọ́sítélì Kristi àti tìtànà tó ti sọ. Beware of devil trick. Lórúkọ Jésù, èṣù ní mú yín, kò ní mú èmi náà. Shall we with you in Jesus' name. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní bàjẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, shall we with you in Jesus' name. Please be endeavor to share this video. As you are sharing it, the Lord will continue to bless you. Níbi tẹ́ fi ń mú, tẹ́ fi ń subscribe, níbi ní owó tẹ́ fi ń ra data tẹ́ fi ń send yìí, tẹ́ fi ń wo fídíò yìí, tẹ́ sì ń bí bá wa ń pín. Lórúkọ Jésù, àpò yín ìsàpò ní gbẹ. Ìbùkún Ọlọ́run yóò máa rọ̀ sórí yín, yóò máa tẹ̀síwájú sí. Shall we with you as you support us, as you share this video, and as you like and comment. Shall we with you in Jesus' name. And àwọn channels wa tó kù, YouTube wa wà ńbẹ̀, Ọmọdé Jésù ó wà ńbẹ̀, ẹ follow wa, ẹ subscribe. Gbogbo àwọn orin wa tí Ọmọdé Jésù náà ṣe, tí èmi Pastor and Evangelist Glory Abọ́dúndé, tí Ọlọ́run tọwọ́ mi kọ, ó wà ńbẹ̀, ó wà lórí gbogbo streamline. Ẹ kàn Google Glory Abọ́dúndé, ó máa gbé gbogbo orin yẹn wá. Ẹ jọ̀ọ́, ẹ follow mi, ẹ subscribe, ẹ like, ẹ bẹ̀ bá mi gbọ́ orin mi, ẹ̀kọ́ tó bá wà ńbẹ̀, ẹ bá mi mú lò, ẹ dẹ̀ share, ẹ promote it. As you are doing it, you are sharing the gospel, you are promoting the gospel, and the Lord will continue to bless you in Jesus' name. Thank you. God bless you. Until we meet again, I remain your son, your friend, your brother, your relatives in Christ, Pastor and Evangelist Glory Abọ́dúndé, aka Ọmọdé Jésù. Bye now. Daddy, iṣẹ́ ìránṣẹ́ yín ò ní jóná. Ẹ rántí wípé ẹ̀tàn èṣù lélẹ́yìí o, ẹ tètè ṣe àtúnṣe. Ẹ pe congregation, do the needful. Mo mọ̀ pé Mọ́mí Bova náà, àwọn náà máa, ó yẹ kí wọ́n ti jáde. Mọ́mí Bova, please, I want you to come out and say something about this. Gbogbo ẹ̀yin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú yín, tá jẹ́ bloggers, tá jẹ́ presenters báyìí, ẹ jẹ́ ká má bo irọ́ mọ́lẹ̀. Ká bá ti rí òótọ́ báyìí, tá dẹ̀ fẹ́ àrán àwọn bàbá yìí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká má bo òótọ́ mọ́lẹ̀. Bíbo òótọ́ mọ́lẹ̀ tá lè jáde láti correct wọn ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn rí tí wọ́n ṣe gẹ́gẹ́ bí tí ó jẹ́ òótọ́, tó jẹ́ tó right, tí wọ́n dẹ̀ ń rìn. Sátánì dẹ̀ ń lò, Sátánì ń fẹ́ láti kù wọ́n dànù ni, ó fẹ́ kù wọ́n dànù. So ẹ má jẹ́ ká gbà, ẹ jẹ́ ká máa tọ́ wọn sọ́nà, káà náà máa sọ àwọn àṣìṣe tí wọ́n máa ń ṣe, kí èṣù má ba ní wọn nígboyà tó. Èṣù pàpà ní o. Ó sọ níwájú Jésù, ó ní èmi, ó dẹ̀ mọ̀ mí náà. Ṣùgbọ́n Jésù sọ pé kákùkọ tó kọ lẹ́ẹ̀mẹ́ta wá sẹ́mi, ó dẹ̀ sẹ́ Jésù, ṣùgbọ́n ó tètè ṣe kíni, ó tètè ronúpìwàdà, kò dàbí Júdásì. So ẹ jẹ́ ká máa tọ́ wọn sọ́nà, kó má bàa dàbí Júdásì, kó lè dàbí Pétérù kó ronúpìwàdà. Nítorí Ọlọ́run fẹ́ nìyẹn. Bá ṣe ń ṣe lórúkọ Jésù yóò máa dára fún wa. Ẹ má jẹ́ kí irú the like of Brother Daniel, in tó ń fà á nìyẹn tó jẹ́ kí Brother Daniel máa sọ̀rọ̀ àlùfàǹṣá sí gbogbo ìránṣẹ́ Ọlọ́run. Ẹ wo bó ṣe kó gbogbo wọn pọ̀. In tó sì ń ṣe àsọ pé kò dá, ó rí sọ. ń gbé yẹ pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run wọn ò fún wa lẹ́nu ọ̀rọ̀, wọn ò fún yìí, wọ́n jẹ́ kí irú ọkùnrin yìí kó máa tàbùkù ìyìn Ọlọ́run. N tó dẹ̀ ń rí ló ń sọ, tí ò bá rí kò ní sọ. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ kinní kan pé gbogbo ẹ̀tàn èṣù ni o. Èṣù ti gbé àwọn kan kalẹ̀
gẹ́gẹ́ bí irinṣẹ́ nínú online láti máa tako àwọn ọmọ Ọlọ́run. Èṣù ti gbé àwọn kan kalẹ̀ náà nínú àwọn bloggers náà láti máa rí àṣìṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run kó lè máa fi tàbùkù yìn rere. Èṣù sì gbé àwọn kan kalẹ̀ nínú olórin náà láti máa ṣẹ̀ṣẹ̀ modernize àwọn orin tó ní ẹ̀mí mímọ́ nínú. Ayọ̀ ẹ̀mí mímọ́ yẹn, ayọ̀ inspiration yẹn kúrò. Tí wọ́n bá ti wá ń kọ́ nínú ara, á wá sọ di ara pátápátá. Táwọn èèyàn bá dẹ̀ ti ń kọ́ nínú ara, kò ní ṣiṣẹ́ ìyanu mọ́. Kò ní fọwọ́ Ọlọ́run kan kalẹ̀. Orin tẹ́ bá kọ tí ò bá ti ní ẹ̀mí mímọ́ nínú, kò ní fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ọwọ́ èṣù ni ó fà sọ̀kalẹ̀. Ní tí èṣù sì ń fi náà láti máa gba ìjọba ìjọ. Ẹ má jẹ́ kí èṣù gba ìjọ Ọlọ́run o, torí pé èṣù fẹ́ gba gbogbo ìjọ, ó fẹ́ gba ìjọ kúrò lọ́wọ́ Kristi. Mo dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa, kò ní rí ṣe. Tí wá ní láti tètè máa sọ òótọ́ tá bá ti rí àwọn èèyàn tí wọ́n fẹ́ ṣubú, torí pé èèyàn ni wọ́n ń ṣe Ọlọ́run, wọ́n ń ṣe áńgẹ́lì. Táńgẹ́lì bá lè ṣubú, mélòó làwa ènìyàn tá ti ṣubú tó yẹ pa bí nínú Ádámù. Ádámù ti ṣubú tá a sì jogún ẹ̀jẹ̀ yìí sì ń ràn lára wa. So à ń ṣe áńgẹ́lì o, èèyàn ni wá à pé la fi ń béèrè fún ẹ̀mí mímọ́ Ọlọ́run, la sì ń béèrè kí ẹ̀mí mímọ́ Ọlọ́run máa gbé wa lóhùn gbogbo ìgbà. Àwa tá sì ní ẹ̀mí mímọ́ Ọlọ́run yìí, ẹ jẹ́ ká máa, tá bá ti wá ń rí àwọn tí Sátánì fẹ́ máa ní, ẹ jẹ́ ká tètè ṣe kíni. Let us do the needful and do the correction. Call them to notify them, call them to corrections. Let them realize themselves so that they will be able to do the adjustment and shun the devil. Thereby, they will not fall prey of the devil and fall prey the hell. Lórúkọ Jésù bá ṣe ń ṣe yóò dáa fún. Mama Buva, ẹ̀yin náà sọ títí ẹ jáde síta. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tó kù, ẹ̀yin náà jáde. Tá bá pọ̀, tá sọ̀rọ̀, tá jẹ́ káwọn bàbá yìí rí àṣìṣe wọn, wọ́n á tètè ṣe kíni, wọ́n á ṣe correction. Èṣù ní lè máa lo ọ̀rọ̀ yìí against wọn, kò ní máa lò ó láti tako ìyìn rere. Lórúkọ Jésù bá ṣe ń ṣe yóò dáa fún. I still remain yours, Mọ̀dẹ̀ Jésù.